Hi everyone, welcome to my channel. Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́ bá sọ bí ẹ ṣe jẹ́ fún àwọn tó ń wò yín o. Mo kí gbogbo ojú tó ń wò mí o. Orúkọ mi ni Olórí Adélájú Fámákindé. Tí táìtù mi dẹ̀ jẹ́ Amúrùmọ́remí Àjànsorò tìlú Ilé-Ifẹ̀, tí mo dẹ̀ tún jẹ́ ìyá gbogbo eléré ọmọ Ṣẹ̀ǹbáyé tìlú Ilé-Ifẹ̀. Ẹ ṣé. Ẹ ṣeun. Ǹjẹ́ ẹ lè bá wa sọ fún wa lẹ́kùnrẹ́rẹ́ òrìṣà tí ẹ gbé lọ́wọ́ ní Ilé-Ifẹ̀? Bẹ́ẹ̀ni, òrìṣà tí mo gbé lọ́wọ́ ní Ilé-Ifẹ̀ ó ti pín sí méjì. Bọ̀ ní àkọ́kọ́ ni Amúrùmọ́remí, ìyẹn Mọ́remí Àjànsorò. So èmi ni amúrù rẹ̀ tí mo jẹ́ living progenitor of Mọ́remí Àjànsorò ní ìlú Ilé-Ifẹ̀. Tó bá sọ wípé Amúrùmọ́remí, ṣé bẹ́ẹ̀ ṣe sọ́nà nìyẹn yà wá? Ẹ jẹ́ lè sọ fún wa nǹkan tó túmọ̀ sí lẹ́kùnrẹ́rẹ́. Nǹkan tí amúrù túmọ̀ sí ni pé àwọn Yorùbá wọ́n bọ̀ wọ́n ní ayé tẹ̀sìn ò jẹ ìrù díẹ̀ ó máa jẹ jù bẹ́ẹ̀ lọ. Èmi ni living progenitor of Mọ́remí Àjànsorò. Gbogbo wa bóyá ní school bóyá níbì kan ní ọ̀nà kíní àti kejì àti máa gbọ́ ìtàn Mọ́remí Àjànsorò rí, ìyẹn akọni obìnrin. So èmi ni mo jẹ́ amúrù wọn tó represent presently ní ilẹ̀ Yorùbá ní Ilé-Ifẹ̀. Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́ kí wá ní ìyàtọ̀ tó wà láàárín ẹ̀yin àti bàbá tí ó jẹ́ pé àwọn gan ló wà nídìí òrìṣà Mọ́remí yẹn ní sáyẹn? Àwọn ni wọ́n jẹ́ Mọ́remí custodian, ìyẹn ọba Ìṣòro ọwá Ayékéré tìlú Ilé-Ifẹ̀, bàbá náà jẹ́ sí mi. Ẹ jọ̀ọ́ wá bá a ṣàlàyé bí ìyá tí náà ṣe jẹ́ tó fi parapọ̀ mọ́ iṣẹ́ tí báwọn náà ṣe wà. Bákan náà ni kò sí èèyàn tó máa ní bàbá tí ò ní ní ọmọ. Mọ́remí àkọ́kọ́ ìyẹn Mọ́remí Àjànsorò gọ́gọ́ tó jẹ́ ìyá wa, bí àwọn ṣe jẹ́ bàbá sí èmi nísìnyí, àwọn náà ni Mọ́remí náà ní bàbá ní ayé ìgbà yẹn, àwọn náà represent bàbá ẹ̀. Ẹ ṣeun ìyá wa. Ẹ jọ̀ọ́ wá sọ fún wa, a fẹ́ mọ òrìṣà gangan tó jẹ́ pé òkè tẹ́yìn bá fẹ́ wá sọ́dọ̀ yín fún láti ṣe ìwúre àbí láti ṣe àbí ọ̀kọ́nà kó lè là. Ẹ jọ̀ọ́ ṣàlàyé fún wa òrìṣà wo gangan lẹ́yìn máa ń tọ̀ lọ láti ran àwọn èèyàn lọ́wọ́. Òrìṣà Mọ́remí tí ó jẹ́ abínibí mi náà ni, tó jẹ́ pé bẹ́ẹ̀ náà bí mi sí, tó jẹ́ pé bẹ́ẹ̀ ni mo ti jáde. Ẹ ṣeun ìyá wa. Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa àwọn ìrìn àjò yín nínú ìṣẹ̀ṣe? Ìrìn àjò nínú ìṣẹ̀ṣe ó pọ̀ gan. Wọ́n ní tá bá ní ká bẹ̀rẹ̀ ńsìn, ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́. Ṣóyè yín, ẹ̀yin tẹ́ ń fojú tó ń wò mí. Ṣé ìrìn àjò nínú ìṣẹ̀ṣe kò ń sọjọ́ kan ló ń bẹ̀rẹ̀, kò dẹ̀ ń parí síbì kan. Kò ń sọjọ́ kan ló ń bẹ̀rẹ̀ bí mo ṣe ń sọ lọ, kò dẹ̀ ń parí síbì kan. Ìrírí dẹ̀ pọ̀, ṣùgbọ́n ẹni tí ó bá fẹ́ ṣe ìṣẹ̀ṣe tá à ń ṣe yìí, ó máa ní àfaradà, ó dẹ̀ máa ní òótọ́, ó dẹ̀ máa ní ọkàn kan. So ìrírí pọ̀ nínú ẹ̀ ní ẹnu ìmọ̀ọ́ba ìgbà tí mo ti bẹ̀rẹ̀ tí mo dẹ̀ ti dé ilé ayé yìí. Ẹ ṣeun ìyá wa. Ẹ jọ̀ọ́ nígbà tá a dé ọ̀dọ̀ yín, a rí pé a rí àwọn ọmọ kéékèèké. Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa kí ni àjọṣepọ̀ tó wà láàárín òrìṣà tẹ́ gbé lọ́wọ́ àti àwọn ọmọ kéékèèké? Ṣé rí òrìṣà Mọ́remí, wọ́n ní Mọ́remí Àjànsorò abẹ̀jẹ̀ pọ̀pọ̀ pé ìyá bíyámọ́ ní abọ̀já gbọ́ọ̀rọ̀. So ó máa ń kọ́ lọ́mọ yọyọ ni. Mo tún sọ fún yín lẹ́ẹ̀kan náà pé òrìṣà kan tún wà lọ́wọ́ mi tí mo jẹ́ ìyá gbogbo eléré ọmọ. Àwọn tó ń pè ní eléré ọmọ ni pé àwọn ọmọ wẹ́wẹ́, ìyálóde eléré ọmọ ọ̀fífẹ́, àjọ wà bá a ṣe jọ wà yìí náà ni àwọn lẹ́yìn wò lẹ́gbẹ̀ẹ́ mi tán wọ aṣọ funfun yìí. So gbogbo àwọn ọmọ wẹ́wẹ́ àwọn náà ń pè ní eléré ọmọ. Gbogbo sample ẹ̀ náà ló dẹ̀ wà ní gbogbo ibi tá a wà yìí. So bó ṣe rí nìyẹn, kò sí ibi tí mo ṣe máa wà níbì kan tẹ́wì ò ní wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́ àwọn èèyàn wa máa ń gbọ́ eléré ọmọ. Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́ nǹkan tó ń jẹ́ eléré ọmọ? Ẹ ṣé. Mo kí gbogbo eléré ẹ̀kọ́. Ṣé nǹkan tó ń pè ní eléré ọmọ ni pé àwọn ọmọ ẹgbẹ́, àwọn ọmọ emèrè, àwọn náà ń pè ní eléré ọmọ, àwọn ọmọ emèrè. Ṣùgbọ́n àdá pé ẹni gbẹ́kàn pé eléré ọmọ làwọn eléyìí.
oríṣiríṣi mèrè ló wà. A ní tinú ọ̀gẹ̀dẹ̀, a ní tinú àbàtà, a ní tinú ògiri, a ní tinú omi, àwọn tó ń jẹ́ onípàṣán ọ̀wẹ́rẹ́, oríṣiríṣi bẹ́ẹ̀ ni elérè ọmọ. Kò dẹ̀ sí ẹni tó wà nílé ayé yìí tó kì í ṣẹlẹ́gbẹ́ ọmọ. Àfẹ́ni tí ò bá ti dictate ara rẹ̀ lókù. Òun ló máa ń jẹ́ kẹ́lòmíì ó máa fi oògùn orí fífọ́, a máa fi wo onírúurú torí pé kò tí dictate ara rẹ̀ ni. Ẹ ṣeun. Àjọṣepọ̀ wo ló wà láàrin elérè ọmọ ẹlẹ́gbẹ́ tẹ́ ń sọ yìí àti Mọ́remí tẹ́ ń sọ̀rọ̀ nípa yìí? Mọ́remí Àjànsorò jẹ́ abiyamọ, abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, akọni obìnrin, òun ló máa ń gbàyàn lọ́jọ́ ogun tó le. So ìyá ọmọ ni, ìyá ọlọ́mọ rẹpẹtẹ ni. Òun ló yẹ ká máa pè ní ìyálóde àkọ́kọ́, ìyálóde àgbáyé, ìyálóde àkọ́kọ́ ní orílẹ̀-èdè àgbáyé tá wà yìí. Nítorí òun ló gba gbogbo wàhálà. Tí ò bá sóhun, a lè rọ́mọ wẹ́wẹ́, kódà a lè rágbàlagbà gan. Ẹ ṣeun. Ǹjẹ́ wàá lè sọ fún wa ìtàn tó rọ̀ mọ́ òrìṣà tẹ́ gbé lọ́wọ́ yìí? Ẹ ṣé. Bí èmi ṣe jẹ́ amúrù Mọ́remí yìí, ó ní nǹkan tó bí because èmi kọ́ ni àkọ́kọ́. Ká ní pé wọ́n ń sọ̀rọ̀ nínú ìdílé oníkálukú báyìí, wọ́n wá ń jẹ oyè ńbẹ̀, ó máa ní nǹkan tó rọ̀ mọ́ tẹ́lẹ̀ tó fi débi tó dé, ó ní nǹkan tó rọ̀ mọ́ tẹnìkan tó fi dé ibi tó dé. Inú mi dùn pé ẹ ti béèrè béèrè kan pé èèyàn kan báyìí pé báwo ni ó ṣe jẹ́, ilé náà báyìí báwo ni ó ṣe jẹ́. Ṣẹ́rítàn tó rọ̀ mọ́ ni pé Mọ́remí Àjànsorò ó jẹ́ ọmọ bíbí ilé Iyékéré. Agboolé kan wà nínú ìlú tá wà yìí tó ń pè ní agboolé ilé Iyékéré. So agboolé ilé Iyékéré yìí ni ibẹ̀ ni a ti bí Lúkùgbà. Lúkùgbà yìí jagunjagun ni. Àwọn kankan ṣẹlẹ̀ ní ìgbà wáṣẹ̀ nílùú tá wà yìí. Wọ́n ní kó pe àwọn akọni jáde, wọ́n níṣẹ́ tán fẹ́ ṣe. Ká má fọ̀rọ̀ gùn, wọ́n gbéra. Ìrìn àjò wọn láti ibi tán ti ń bọ̀ ó dé ìlú Ọ̀fà. Ìgbà tán dé ìlú Ọ̀fà, ọba Ọ̀fà ní ayé ìgbà náà ó gbà wọ́n lálejò. Ó kí wọn pé ẹ̀yin akọni ẹ máa kú rìn, ẹ máa kú bójú ọjọ́ ṣe rìn. Arábìnrin kan wà nínú ààfin nígbà náà, wọ́n ń pè ní Olóńbẹ. Olóńbẹ yìí ó jẹ́ ọmọ bíbí ọba Ọ̀fà ní ayé ìgbà náà. Òun ni ó ṣe ètò ìtọ́jú àwọn akọni náà tán wọnú ìlú wọn ní ìgbà yẹn. So bàbá tó jẹ́ Lúkùgbà tó jẹ́ bàbá ńlá bàbá tiwa ní ilé Iyékéré tí èmi tán ti bí mi. So bàbá yẹn òun ni ó wá ń sọ fún ọba náà pé kábíyèsí yé Mọ́remí ọmọ ìrẹ́ mi lọ́pọ̀ ọmọ mi sì alálejò yìí ó rè mí ló bá ní pé tí n bá dẹ̀ tí ń tẹ̀síwájú ìrìn àjò wa lọ́la ṣé oore ọ̀fẹ́ wà kẹ́ẹ̀dẹ̀ yọ̀ǹda ọmọbìnrin fáwọn káwọn ìjọ máa lọ. Ló bá ní wẹ́n kò sí nǹkan tẹ́ fẹ́ tí òun ò ní ṣe fún yín ìyẹn ọba Ọ̀fà. Nígbà náà ìgbà tó di ọjọ́ kejì táwọn akọni fẹ́ máa tẹ̀síwájú tán fẹ́ máa bọ̀ sí ìlú Ilé-Ifẹ̀ padà. Ọba náà ó mú lérí ẹsẹ̀ ó ní Olóńbẹ kó máa tẹ̀lé wọn kánjọ máa tẹ̀síwájú. Olóńbẹ tẹ̀lé Lúkùgbà tó jẹ́ baba ńlá baba tiwa ní agboolé ilé Iyékéré ó tẹ̀lé wá sí inú ìlú yìí. Ìgbà tán dé ìlú Ilé-Ifẹ̀ láàrin ìgbà tá máa rí òṣùpá méjì Olóńbẹ ó finú ṣoyún bíbí tó máa bí ọmọ ó bí ọmọ obìnrin. Orúkọ tí bàbá náà wá pè Olóńbẹ nínú ààfin lọ́jọ́ náà pé ọmọ yìí Mọ́remí o kábíyèsí ẹ lè yọ̀ǹda fún mi ọmọ yìí rèmí bẹ́ẹ̀ náà ṣe wá sọ Mọ́remí ní Ọmọ́remí. Ọmọ́remí ni a sọ Mọ́remí ó làwọn ń pè ní Mọ́remí nísìnyìí Ọmọ́remí ni. So ìgbà tí Mọ́remí tó bẹ̀rẹ̀ ìgbésí ayé títí ó ń dàgbà àwọn baba ńlá bàbá wọn kọjá lọ. Ṣé mọ̀ pé ìran ò kí ń parẹ́, ìran yẹn náà tún wá ń bọ̀, ìran yẹn náà wọ́n náà ń bọ̀ títí tí àwọn kankan náà tún wá ṣẹlẹ̀ nínú ìlú tá wà yìí náà again even ní ilẹ̀ Yorùbá generally. Bí Ọmọ́remí náà bó náà ṣe bí akọni nìyẹn tó ṣe bí bàbá pé a lè máa wòlú ìran kó máa rí báyìí ṣé bá ọmọ akọni lòun ò gbọdọ̀ sójó bó náà ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò náà nìyẹn. Ìgbà tó náà bẹ̀rẹ̀ ìrìn àjò ìgbésí ayé títí ẹ̀ náà pẹ̀lú ogun tó tún dìde tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ìgbà tí Mọ́remí náà ó jagun yẹn ó ṣẹ ó ní àwọn èèyàn ṣe gbàgbé Mọ́remí títí ó ló máa ń fà tá fi máa ń ṣe ọdún kan nílé Ifẹ̀ tá máa ń pè ní ọdún Èdì ìyẹn ni ọdún Mọ́remí. So Mọ́remí Àjànsorò ní ìgbà náà ìgbà tí ó jagun yẹn tó padà dé ẹbí wà ará wà àwọn kan lọ ń ba many things ló ṣẹlẹ̀ ní àárín ọ̀rọ̀ yẹn. Ìgbà tí ó wá dé sí ibì kan ibẹ̀ là ń pè ní Òkèrèwé temple náà wà níbẹ̀ yẹn
níbi Òkèrèwé tábà tí kò ní ààfin bàbá wa Ọ̀jájá kábíyèsí aláṣẹ temple náà wà ní ibẹ̀ ni ìyá wa ló fi ṣe ibùjókòó ní ayé ìgbà náà lọ́hùn. So nǹkan tó wá bí ìgbà tí ó wá yá tí ìwà ya wa pẹ̀lú àwọn kan tí ìyá wa tán sípò padà kò ṣe pé wọ́n kú pé èèyàn kan sin wọ́n tán sípò padà tán wà ní ààyè kan títí di ìsìn yìí tó yẹ pé ibi àwọn bàbá mi kan àti àwa kan lọ́wọ́ náà mọ omi tó wà tá a dẹ̀ ṣe ń ṣe tá a fi ń ṣèrántí ẹ̀ títí di wákàtí tí mo fi ń sọ̀rọ̀ ìbáyìí tá a bá máa rí oṣù kan sí méjì sí ìsìn yìí a tún máa ṣe ọdún Mọ́remí yẹn tán pè lọ́dún èdè nílùú yìí ìgbà tí ó wá di pé ìrántí yẹn dín wá wò pé ìyá wa tó lọ yìí náà pé èèyàn kan náà ó gbọ́dọ̀ wà tó máa represent ìyá yẹn pé gbogbo nǹkan tí a ti ń ṣe náà tá lè máa fi ṣe tó yẹ ní inú ilé wa yìí tí ò gbọ́dọ̀ parun tó fi ń ṣèrántí ẹ̀ nílùú so òun náà wò pé ìyá yẹn pé ìrù tó fi sílẹ̀ ìyẹn pé bí ìrù ṣé Yorùbá mi yẹn ṣóye yín olóbi amúrù ẹni tó mú ìrù èèyàn ẹni tó as a representative òrìṣà yẹn gangan so òun ló bí amúrù àwọn kan dẹ̀ ti ṣe mo ní àwọn ìyá tó ti ṣe síwájú mo ní àwọn ẹ̀gbọ́n tó ti ṣe síwájú kó tó di pé ó kan èmi ní àsìkò bóyá bí ọdún 4 sí 5 sígbà tá a wáyé.